Who will be giving us this game for tonight, inshallah? Bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين أدوكي فولون باتي أني كاتو كودو قولوني كاتو واني بيجوكو إرانتي أولون باي تي أفيان عواليتي نيكبا وان رولون وان انتو ما جي in tu ma mu wa sumo olohun oba ta fi ma re sun rigba lori awe ta n gba olohun ma se gba ni bada fun wa olohun ko ma da lu wa laya baba ti n gbo olohun je ko ma se wa lanfani lati be asadua fun awon afa wa ni ose yi ni atunwo ti awon sheikh wa adam abdullahi ali alori ti won ti koja si waju olohun lati odun to ti pe olohun ko ma se ba asalekun ke awon baba na olohun ko ba asalekun ge won Olorun ko wola pe ni ola ti won ni awa deba si awa na wa di eni to wa gba ise ti awon se kale ta wa na wa ngbe lo ta wa na wa se lo Olorun ko wola ise ti won se kale na Olorun ma se ba foriji won Olorun ba ya fi won alekun ke Olorun ma se ba se fun won wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim wa turit won na ufikari gbo won afa wa ti won ti koja so waju Olorun ma se ba pa won poke wala la ilaha illallah wala la hawla ولا قوة إلا بالله العلي العظيم أعوذ بالله من أكل وفلسفة أعوذ بالله من أكل وفلسفة قد أحدث في أمور الناس قد أحدث في أمور الناس منتصرا قد أحدث في أمور الناس من شائم موي شلو دولون وبا ني بي لا كاي اتي ني بي ريتي ما سويان اولون كوما سوانو كلون سي ما جا سون ولا لا اله الا الله ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم لوني وني كي اسورو نيبا ذكر الله ابي كاني azikar ka soro nipa iran ti olohun oba kini un ta npe ni azikiri ona wo la gba se azikiri pelu ogo olohun a wa yanan na re tori pe ni oro azikiri awon apa kan be nbe ti fanfa wa lori e pe se bayi la ti se abi bayi ko la se àwọn kan dẹ̀ wà nbẹ̀ tó fojú wọn gbangba tó ṣe pé gbogbo wa náà ni a ti mọ bá a ti ṣe àsíkiri a sì mọ ohun tá ń pè lásìkiri ṣùgbọ́n ká tó wọnú ọ̀rọ̀ tán ní ká sọ gan lónìí mo fẹ́ kọ́ mú wa yà síbòmíì ná níbi ọ̀rọ̀ àwọn àfa wa Imam al-Ghazali níbi tó ti ń sọ wípé ní ṣeré béèyàn ó bá sọ nǹkan fún yàn ó ń bá gbogbo àwa mùsùlùmí wí torí pọ́lọ́ wọn bá ti pa wá láṣẹ pé ká máa pa àwọn èèyàn láṣẹ pẹ̀lú dáadáa ká máa ṣe wá sí fáwọn èèyàn ká máa ṣe wá sí fára wa ó wá ń ṣàlàyé fún wa irú àwọn èèyàn téèyàn máa ṣe wá sí fún àtàwọn téèyàn kì í bọ́dà láti ṣe wá sí fún wọn ó wá ní ìlam anna marada li jahali ala arba'ati anwa'in ó ní ẹ lọ mọ̀ ó pé àìmọ̀kan àrùn tí ń jẹ́ àrùn àìmọ̀kan ṣé àrùn kòrónà ló wà ń ta lónìí àwọn afáde ti sọ fún wa pé ní gbogbo àrùn pátá ọlọ́run ò dá àrùn kan láì dá ohun téèyàn fi ṣèwòsàn ẹ̀ afá wa ní lọ́mọ ó pé ní àrùn tí ń jẹ́ àrùn ti àìmọ̀kan ẹni tí ò mọ nǹkan kan àrùn ni nǹkan tí ń bẹ lára rẹ̀ kó wá mímọ̀ òun ni ìwòsàn fún àrùn tó wà lára ẹ̀ ó wá ní àìmọ̀kan yìí ó ló pín sí mẹ́rin ó ní mẹ́ta ń bẹ̀ kò sí ìwòsàn fún ẹyọ̀kan péré nínú àìsàn mẹ́rin ló ní ìwòsàn ó wá ní amẹ̀lẹ́sí láyà kíbalò ìlàjì èyí tí ò ní ìwòsàn ń bẹ̀ fa'ahaduha man kana su'aluhu wa tiraduhu an hasadi wa bughdi
oni akoko nu meta ti oni wosan ni bi ayi mo kan teyan o ma wo lara eni teyan fe se wa si fun abi teyan fe ba soro oni ima ko ja pe ni n to wa ba yan fun to wa bere lowo eyan pe ah afa alagbaja e dakun e salaye kini fun wa o le je pe ni ibere to wa bere ni ko tori olohun bere bere na ko bere bere na tori po fe mo o bere e ani hasadin wa bugudihi lati bi ikorira to n korira en to n bere bere lowo e abi lati bi ati bi jealousy to ni si eni na lo fi n bere bere na afa wa ni ru eni bayi beyan ba ko eyan oni mo pe n tin be lokan re nu fakulama tujibuhu afa ti won bere oro lowo yo ma wa dahun pelu okan to mo nti e pe ni ise olohun lo n tun se ohun ku ma dahun yo ma wa deni na lohun ibere tin bere yi bi ahsanil jawab yo ma da lohun daada koda ko bere ibere na ni ona ti o to afa o si da lohun daada wa afsahi wa awdahi afa o da lohun daada yo ba set gbogbo yo fun ni answer ti o to ati ti o ye si ibere e fala yazidu lahu zalika illa bughdan wa adawa shuba gbogbo isapata fa sapai gbogbo idahun ta fa fun yin pelu gbogbo gbiyan to ta fa se to tuba to ba set gbogbo dahun yi dada to ba salaye gbogbo e to yona na e fun ni koni se lanfani kankan yo ma lekun si ni bi binu to n bi safani tabi to n bi si eni to n ko leko yen yo ma lekun ni bi binu yen si na yo tuba to ba pe tori jealousy lo fi bere bere tele yo ma lekun ni bi jealousy ni to ba pe tori ikorira lo fi bere bere na tele ko si gbogbo akitiyan tiyan be sa ko si bi yan se be da lohun to yo ma lekun ni bi níbi ìbínú tó ń bí níbi tí ń gbé lọ́kàn sí yàn náà fàtọ̀rí ikú aláàtẹ̀sítẹ́gìl bí ṣàwábi hì afáwa ni tó fi ń dà jù náà ni pé kéèyàn má ṣe wàhálà lórí irú ẹni bẹ́ẹ̀ péèyàn fẹ́ tọ sọ́nà àbí péèyàn fẹ́ ṣe wá sí fún àbí péèyàn fẹ́ dáhùn ìbéèrè rẹ̀ ó wá ní kúlò àdáwá ti kọ́dí túrjá ìzáàlà tuha ilá àdáwá tàmán àdáàkà ani hasadin ìlà àdáwàtà man àdáàkà min ani hasadin wọn ni gbogbo àdá gbogbo ìbánisọta pátá láyé kọdítorí já ìzáàlà tó ha òun lèyàn máa ń gbìyànjú láti gbogbo ìbánisọta láyé lèyàn máa ń gbìyànjú láti resolve òun lèyàn máa ń gbìyànjú láti wá kí ni middle ground pé alágbájá kí ni mo wá ṣe fún ẹ tó tó yìí ṣé mo sẹ ọ ni ó da foríjì mi ó ní ìlà àdáwàtà man àdáàkà ani hasadin ó ní ìbánisọta tẹni tó ń bá ẹ sọta ti ìbánisọta abínú ẹni kò ní ìwòsàn láyé kò sẹni tó lè parí irú ìjà bẹẹ torí pé ọkàn ẹ nìkan ni ìbánisọta yẹn wà kò sí lọwọ ẹlòmíì tó gbogbo báwọn yẹn bá ti gbìyànjú láti rọ lọkàn kò sí ohun tí yóò dé wọn ni fayambagi and two read the anho ó ní tó dáa jù tó fi ń bá gbogbo àwọn mùsùlùmí wí gẹgẹ bí iṣẹ tọlọrun bá gbélé wa lọwọ láti ṣe wá sí fáwọn èèyàn eléyìí a máa jẹ ìbára ẹni ìkọ́ra ẹni lẹ́kọ̀ọ́ bóòlù àti jíṣẹ́ ọlọ́run àti tó bá dé ojú ẹ̀ ibo ni àlá wà kí ni àwọn nǹkan téèyàn máa ń lookout fún téèyàn bá tún jíṣẹ́ ọlọ́run náà. fayambagi antu ridọ anihu wàtàtúrúkà umar amadi ó wá ní tó fi dà jù náà ni pé kéèyàn ara àfihàn ẹni bẹ́ẹ̀ lẹ̀ nígbà téèyàn ti ri pé ní bó ṣe ń béèrè ìbéèrè kan téèyàn ń dá lóhùn bẹ́ẹ̀ náà ló tún jìdòjìdò sínú ibẹ̀ ó ṣà ń wá ọ̀nà kan bóyá ń wá ayé kan lára ìdáhùn tí yóò dì mú torí pé yóò máa lékún sí níbi ìbínú ẹni tó ń bínú náà ni. قال الله تعالى فأعرض عمن تولى عن ذكرنا ولم يرد إلا آيات الدنيا. الله سبحانه نبوة محمد ìpè ni ṣẹ́ríkù níbi ọ̀dọ̀ ẹni tí ó ronú sọ́dọ̀ àwọn ọlọ́run tó ti ṣẹ́ríkù lọ́dọ̀ àwọn ọlọ́run tó ti gbàgbé àwọn ọlọ́run tí ó rántí àwọn ọlọ́run wọn. ọlọ́run ní ìwà nábì má ṣe wàhálà lórí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ má wéṣì táìmù ẹ pẹ̀lú ẹ̀. wọ́lẹ́mi yóò rídìí ayat adúnyà irú ẹni bẹ́ẹ̀ kò sí nǹkan míì tó fẹ́ ihun tí yóò ṣe wà lọ́kàn ẹ̀ ó nífẹ̀ẹ́ ẹnu ni kò dẹ̀ fẹ́ nǹkan kan julé ayé yìí náà lọ so gbogbo ohun tó bá sọ fún kò ní gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò kàn máa dààmú ẹ ni má wéṣì táìmù ẹ lórí irú ẹni bẹ́ẹ̀. wọ́n ní wàsáàni àrùn ẹlẹ́ẹ̀kejì tí ò gbóògùn antakuna ilatuhu min alhamaq wa huwa aidan la yakbalu alilaj. ó ní àrùn àìmọ̀kan ẹlẹ́ẹ̀kejì tí ò gbóògùn
kin ya ma so lara eyan tin ya ba fe ba soro olohun abi tin ya ba fe kole ko mi na oni an yakuna illatuhu min alhamaqa oni ko je pe ni ni bi ago ago lo fa fun ni be to fi jala imo kan ago e lo fa imo kan oni ro eleyi ko gbogun oni kama qala isa alayhi salam oni anabi wa isa alayhi salam unu so ba wi pe ni inni ma ajastu an ya al mauta oni ko sumiri lati ji oku to ba ni waji oku 100 yin ma ji won lo ni bi iznillah wa qad ajastu an ma alajat al amak shuba lati wo eni ti la kaye ti ku ago ni lati wo san iyin oni I ma su mi I ma ruju si mi eri to ba ye pe bi ago elomi o afa pada salaye kini iru ago wo ni ma suyan awon afa tu wa mu wa lorin pe ni li kulli da idawaun yustatabu bihi gege bi hadis anabi wa muhammad ipe ni gbogbo arun pata lo ni ogun ta lo si ta fi wo san awon ni illali ama qatu ayat man yudawiha aya fi ago ago ni kan laye yi bi yan ba ti go laye yi ko so ogun fa ago ada ko je ki a mute microphone wa esun pe ko si o ago ni kan ni o so ogun fun coronavirus to wa nta yin mu pada ro ogun fun mu pada ri vaccine won si ri cure fun esi to ti wa latodun ina won sise lori e lowo sugbon to ba ri pe ago teyan ro mo eniyan ko go ko so ogun fun yan ni I ma ru gbogbo awon ti won ba gbiyanju lati wo san yo ma ru won lodun pe ah ki la ti wa fe se fele bayi nisin ani bayi won tin se nkan yo si ma se lona mi tori ko god wa zalika rajulun yashtagil bi talab al ilmi zamanan qalilan wa yata'allam shay'an min al ilmi al maqli wa shar'i fa yas'alu fa ya'taridu min amaqatihi ala al alam ala al alim al kabir الذي مضى عمره في العلوم المقليه والشرعيه واذ الاعمق لا يعلم ويظن ان ما اشكل عليه هو ايضا مشكل على العالم الكبير فاذا لم يعلم هذا القدر يكون سؤاله من الحماقه فينبغي الا يشتغل بجوابه بوبو بيري تو ما بيري لويان باتا لين تيان با تي شالايي بوبو اورو تو شي بوكاتا سي تو باوا leni to go ni leyin ti yan ba ti salaye nkan fun tan ti yan ti se gbogbo e gbogbo un ti o ma so leyin be tabi ti yan ba ni ko summarize un ti yan so yo ma so de yan ba so ye yo ma so bi ni bi yan ba so si yo ma so di na ni bo ba bere lowo yan ti yan ba fun ni dahun un ti yan da lo nkan ni o gboye oto ni un ti o gboye bi yan ba nko leko mi na gbogbo un ti yan ba ko ni yo gboye oto ni nkan ti o ma duro si lori afani la tashtagil bi jawabi ma se wala lori rufe ni be ko fe ko leko abo fe se wa si fun abo ma waste time pe lori ni be o wa ni wa thalith an yakuna mustarshidan wa kullu ma la yaf'am min al kalam al akbar yuhmal ala kusuri fami wa kana su'aluhu lil istifada lakin yaqul balidan la yudriku al haqa'iq oni ala keta ninu ala imakan ti o logun ohun ni eyi to je pe aimo kan e lati bi kikuru la kaye ni ko la kaye o ti ma so de bi teyan pe ko ni tori pe gbogbo eni teyan ba fe ba so abi teyan ba fe ko leko ala kodari agboye e ni de level e leyan o fi ba so to ba se pe ni eleyi boyo ti dagba na ni boyo kere na ni ṣùgbọ́n gbogbo ohun téèyàn ń sọ kò máa tún gbà dé pé ọjọ́ orí náà kọ ni maturity ń jọ mi bóyá ọpọlọ ò tí ì mature débi ohun téèyàn fẹ́ kọ ni àfáàní kí èèyàn má ṣe wàhálà lórí ìfẹ́ níbẹ̀ kí èèyàn má gbọ́dá ara ẹ̀. ó wá ní ẹlẹ́ẹ̀kẹrin àrùn eléyìí tó gbóògùn tó ṣe pé èèyàn lè take time èèyàn kí èèyàn máa rè é ó ní òun náà ahmed maradu lẹ́sìn yẹ́k èyí tó gbóògùn fàwọ́ àníyàkúnà mustarshidan akilan fahman fa'iman ó ní òun ní èyí tó yẹ pé ní ń wá ìmọ̀nà ń wá ìtọ́sọ́nà
o wa nkan wa looto o fe mo mimo o fe mo npa olohun looto o fe gboro anabi muhammad looto o fe tele lana islam gege ba anabi muhammad ti la kale looto lododo opolo e tu wa pe o pe ni kikun bo ti tu wa pe toni o tu wa lagboye iru eni be ni yen ma take time yen pelu e eyan wa fa bale salaye fun ohun ni kiyan segun yodu olohun ni ohun ni kiyan sapa lori e bi gbogbo ona ti o fi gba rin tin wa ni kiyan wa sapa be kiyan wa ba wa kiyan wa pejoko kiyan ba se research e kiyan ba salaye fun titi ti o fi ye tori pe ye oye o kan le ma tete ye ni o ti ni awon eronja un ti o ma je ti o wo san ti o wo imo kan e san kiyan o kan fun ni kiyan fun ni prescription no e yo wa riwo san so awon teyan o ni waste time eyan lori won ati awon teyan o waste time teyan le take time eyan lori won ohun na ni akakale ni olodum ma se jo se wa lanfani now ka wa possible wa si toni won ni remembrance of Allah zikrullah ba ti ma se won ti olodum gbugbu na la mo ta npe ni asikiri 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 ta wa mo ni orisirisi e lo wa iun tin je zikiru ohun na ni iranti I ma se ranti nkan ta ba so pe zikiru la ta safi ti e sara Allah yo ma wa je iranti olohun bo lati wa ranti olohun ona ta gba ranti olohun lorisirisi na ni sugbon agboye wa lori ranti olohun ohun na ni pe ni kani remembrance of Allah kani remember kama remember Allah sugbon olohun ba so fun wa ninu alquran olohun ni wa aqimis a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim on wa aqimis salata li zikri akoko un teyan fi ran ti olohun un na ni as-salat kin yo ma kin gege ba nabi wa muhammad bo ti ko wa kaki ohun ni akoko un te to ohun na olohun fi pa wa lase pe ni wa kimi salata li zikri e ma kirun ke ma fi se ranti mi olohun to wa se pe ni as-salatu ka ti yen mu se pe kan pe ni irun wa ninu akoko un ta fi ma se ranti olohun bi yan ba fe joko ni se pe ni ah emi na fe wa ninu awon ti won ma se ranti olohun akoko ona ti yen ma ngba se ranti olohun ohun ni as-salat elekeji ona ti yen ma ngba se ranti olohun ohun na ni ki yan ka al-quran ere olohun ba pe alquran gangan fun rare ni ranti inna nazzalna zikra awala so iranti kale fun wa nabi muhammad iwe ti o ma je ranti gbogbo iwe ti olohun ba fun awon anabi na awon odise to fi ranse sa awon eyan ko ma fi je ranti fa awon eyan ni tori pe ni olohun o ma so wa yi kale fa awon odise yo ma wa gbenu won so fa awon eyan sugba awon eyan gege bi afa oni la kai bo ti gbe kale pe ni wa ma sumi al insanu illa linasiin wal qalbu illa annahu yataqallabu wa ma sumi al insanu asomeyan ni al insanu ni larubawa ntin je iyan ohun na ni al insanu afa wa ni wa ma sumi al insanu illa linasihi asomeyan ni insanu ayafi pe tori pe in ma gbagbe ni ati bi anisiyanu ibe ni insanu ti jade ngba tolohun na tuma ngba tolohun wa fe fi rin le be oni kula a'udhu bi rabbin nas wa nabi so wipe ni a'udhu bi rabbin nas mo pe won iwo olohun oba awon onigbagbe oba awon onigbagbe lawo eyan mo pe olohun oba awon eyan iwo loba wa sugbon ngba ti o royin are olohun ni rabbun nas oba awon onigbagbe awon eyan ma gbagbe pupo olohun tu wa so fun wa ninu alquran a je ka de gbogbo e papo ibi ta tin bo wa ohun ni pe ni alquran iranti lo je fun wa one source of zikr one source of remembrance ohun ni alquran je fun wa iun ta alquran fi wa je
iranti fun wa to wa duro ti wa to wa pelu wa pe ni ah eyan o le ko n gbagbe on tolorun ba so be yan ba gbagbe afi ke yan tun lo tun ka ke yan ba tun tun ka eyan o tun ba nbe bo se wa na ni ti o ni yi pada yo ma ran yan leti pe ni ah ah o da pe mo ti ri kini kan bi kan tele tele o da bo lohun wi bayi tori pe yan o gbodo so on tolorun o so eyan wa ni bi te yan le refer si lati confirm ki lohun wi gan alquran wa je so si be Olorun wa fun wa alquran ko ma ran wa leti tori pe ni onigbagbe ni wa Olorun de da wa mo be Olorun recognize e be pe ni onigbagbe ni wa tori pe ara adamo to damo wa ni otutu wa promise wa tele tele pe ni la yukallifu la nafsan illa wus'aha laha ma kasabat wa alayha ma iktasabat ninu adua tawon osu asaju wa ti wa se le wa lori ohun na ni pe ni la tuakhizna in nasina aw akhtana Olorun ma je wa nye lo nta ba gbagbe ngba to ye ko ni gbagbe ni wa tele tele la tu akhizna in nasina aw aqtana baba nta ba sasese lere Olorun foriji wa nta ba se nti a ba gbagbe lati se ninu tu Olorun pa wa lase lati se Olorun dari eje wa nigba taduwa yo gba lori eyan ni un teyan ba le excuse fun lati ma ranti un ti ba tin be ninu alquran tol teyan le ma refer si lojojumo ni gogo gba eyan le excuse lati gbagbe eru e tori pe oluran titi wa le o wa ni bebe o wa ni bebe wa in ti o ma ran wa leti ni gogo gba ta fi ni gbagbe o wa nule onikaluku wa eni ti o ba sinu le afi ko wa nbe ngba ti un ti o ma ran e leti ba ti wa legbe eyan eyan le excuse mo lati tu gbagbe so alquran ya ma je elekeji un ti ma ran eyan leti olorun eleketa to je ita ma soro lori e gan ta ma duro lori e ni bi wa si ohun na ni awon azikaru ti gbogbo wa na mo leyi to gbajumo laarin wa ta ma se lasalatu awon azikaru ni awon yen lo gbajumo n waju wa sugbon awon ta ti so si waju na asolat o je la koko alquran o je le keji ko to wa kan awon azikaru leyi ta ma se lori ahan to je iti a fe soro lori e loni e ri kini ise ti azikaru fe se fun wa so inshallah what we've said is that today inshallah we'll be talking about the remembrance of Allah and that the sources of the remembrance of Allah the first source of the remembrance of Allah based on the verse of the Quran where Allah had said wa aqimis salata lizikri and stand up in salat and in remembrance of Allah as a remembrance of Allah so that shows us that the salat is the first source of remembrance of Allah anyone that is standing in salat is actually performing zikrullah is doing a zikr at that time because the prophet Muhammad sallallahu alaihi wasallam when he was asked about when the angel Jibril came to the Prophet Muhammad sallallahu alaihi wasallam and he said to him akhbirni an al ihsan teach me about goodness what is goodness what is the definition of goodness and the Prophet Muhammad sallallahu alaihi wasallam said to him al ihsan an ta'buda Allah ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka that goodness is for you to worship Allah as if you can see him as if he is right in front of you وَإِنْ لَمْ تَكُنْ تَرَاهُ and if you cannot see him, فَإِنَّهُ يَرَاكَ just know in your mind that he can see you. This is what we do every day when we stand in salat. Because we're standing in salat with hope and with the assumption that Allah subhanahu wa ta'ala is standing right in front of us. And so we stand in khushu, we stand in awe and in fear of Allah, in respect to our Creator. The way we will stand if you were right in front of us. If you're talking to a superior, for example, you're talking to your parents, you're expected as a form of respect to you know lower your head or lower your gaze. You don't look directly at them. And then you switch cultures and you come around a place like America and you know the same way you're speaking to a superior, you are expected as a form of respect to look straight at them. In both ways, we tend to adjust very well, indeed. When you get here, you know how to behave and you behave that way.
as far as that is the form of respect. The form of respect to Allah is to show khushu, to show sakina, to be calm and to be fearful and to be expectant and to also, you know, follow all of the rules that have been stipulated in the worship, the particular worship that you're performing at the particular time. So when we're in Salat, it is a form of remembrance of Allah, because we are in Salat, we're remembering Allah because we're doing it for Allah and we're following Allah's command at that point. The second source of remembrance of Allah is the Quran itself, as Allah described it as a reminder, that the Quran, that He has sent the Quran to us as a reminder. And since the Quran is a reminder, it is a source, it is a destination that we have to visit every time to remind ourselves about the words of Allah on various topics. And inshallah, the Quran has, you know, laid out a lot of rules and laws of Allah regarding almost all aspects of our lives, the ones that we will leave, the one that was lived before us, the one that we will leave, the one that will be, you know, experienced by generations after us. The Quran has laid out the rules and guidance from Allah based on all of those lifestyles, all aspects of our lives. So the Quran is a second source. The Quran is a second source of the remembrance of Allah, because it reminds us about Allah. And every time we read the Quran, there's reward for that. The same reward that will be for the people that remember Allah, because this are a set of people that Allah subhanahu wa ta'ala mentioned them specially. And we will come back to that, to what Allah has promised this set of people, this category of people who specialize in remembering Allah, who take their time, who spend their effort in remembering Allah, either through reading the Quran or through standing in prayer, standing in salat, as a remembrance of Allah. Now, the third category, the third mean of remembering Allah, which is the one that we will be focusing on during this session, is the one that is most popular amongst us, the ones that we're most comfortable with, the one that we know, you know, during our al-qaw or during our salat, where we, you know, say some words and, you know, we count them. Yeah, so we praise Allah, we ask for His forgiveness and all of that. That is the one we will be focusing on during this lecture. Awani pani kini awon kan kila awon anfani tin be fun wa ni bi ma seun ti Olorun akoko nta ni lati mo ohun ni pe ni Olorun da wa dogba turpo Olorun so fun wa ni Al-Qur'an ni pe ni inna karamna bani adam ngba to Olorun da gbogbo wa tan o sa wa lesa lawe eyan awa ede eyan abara o sa wa lesa ta yo gbogbo eda mi to Olorun ba da ohun lo fa to fi je njo ti Olorun ba da adama o wa so fun gbogbo awon malaika pe ni o sujudu le adama o pe gbogbo awon malaika ti won tin be ki adama o to ma be o tu wa pe oga awon aljonuna laarin won be tin je ibilisu lawon ti won tin be ka adama o to ma be o wa so fun o pe ni o sujudu li adama e fori bale fun adama e fori bale fun as a sign of respect e fori bale fun junior yin kin yo fori bale fun junior e ṣugbọn awon malaika won se be ibilisu tara be o tara be sere ibu o fi sori ibu titi dojo ngbe ni alkiyama latara apọnle tọlọrun ba fun adama awa ọmọdọmọ adama ni apọnle yen sun dodo tiwa na to fin ja si pe ni ọlọrun kun gbogbo ẹya eyan pata laye lọlọrun ba kunle tori pe adama wa ni apọnle yen ọlọrun damọ wa ni o wa gbe wa gaju gbogbo ohun to da lo o gbe wa gaju alujo nu lo o gbe wa gaju awon malaika lo o gbe wa gaju awon daba lo ọlọrun wa se be ṣùgbọ́n dọ́gba tá a dọ́gba ni a tún jura wa lọ níbi ìjẹ́dídọ́gba tá a jẹ́dídọ́gba ni èèyàn méjì lè gba báṣẹ́lọ́ọ̀sì ju báṣẹ́lọ́ọ̀sì lọ èèyàn méjì dẹ̀ lè gba mástàsì ju mástàsì lọ àbí èèyàn kan ṣáà ló wà lórí dean's list
ẹnì kan ló dẹ̀ gba exactly bíyà 2.5 ni minimum téèyàn fi gba certificate òun gba bíẹ́ minimum èèyàn kan dẹ̀ gba maximum téèyàn fi gba certificate certificate kan náà làwọn méjèèjì ó gbà ṣùgbọ́n wọ́n jura wọn lọ fi àkíkọ̀ bẹ́ẹ̀ náà lèèyàn méjì lè wà nínú kíláàsì wọ́n máa kọ́ wọn ní nǹkan kan náà nínú kíláàsì wọ́n máa kọ́ wọn ní nǹkan kan náà wọ́n máa jọ wọlé lásìkò kan náà wọ́n máa jọ ṣíwọ́ kíláàsì lásìkò kan náà wọ́n jọ máa close lásìkò náà àsìkò kan náà wọ́n ń close àsìkò kan náà ni wọ́n jọ the same amount of hours ni wọ́n jọ ń lò kíláàsì ni wọ́n jọ fi ń kọ́kọ́ the same teacher náà ló ń kọ́ wọn níjọ́ tí wọ́n bá ṣe exam exam kan náà ni wọ́n ṣe question kan náà ni wọ́n béèrè question tí wọ́n bá béèrè lọ́wọ́ lágbájá náà wọ́n béèrè lọ́wọ́ tàlẹ́dù question paper tí wọ́n bá fún wọn wọn ò tiẹ̀ ní bí àwọn tí wàá yẹ kì máa ṣe tí wọ́n máa ń rí arrange question àwọn ò ní rí arrange question fáwọn méjèèjì question kan náà ni déédé bí wọ́n ti kọ́ náà wọ́n kọ́ fáwọn méjèèjì ìkan ni wọ́n ó dẹ̀ tayọ kejì bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ èèyàn kan ó dẹ̀ gbé first èèyàn kan ó gbé second nǹkan kan náà wọ́n kọ́ wọn déédé àsìkò ẹ̀kọ́ kan náà wọ́n jọ kọ́ kí ni ohun tó fi jẹ́ bẹ́ẹ̀ ó ní láti jẹ́ wípé ní ká tún wá ṣe ní dédé pé ní àwọn méjèèjì tí wọ́n wà ní kíláàsì yìí làákàyè wọn bákan náà ẹ̀rí làákàyè wọn bákan náà wọ́n jọ ní mímọ̀ dédé bákan náà wọ́n jọ ń lọ iléèwé kan náà wọ́n jọ ní tíṣà kan náà aṣọ iléèwé wọn ò yàtọ̀ síra wọn ọmọ olówó jọ làwọn méjèèjì kò ṣe ẹ̀ sí pé èèyàn kan wà disadvantage kan wà láadvantage the same influence kan náà làwọn méjèèjì jọ ní the same lifestyle wọ́n jọ ń live kan wọ́n jọ wà comfortable ni kò sí pé bàbá kan lówó tí kan bá délé ó ṣe máa lọ kiri ọjà everything equal nípa wọn ṣùgbọ́n tó bá ti jọ exam kódà wọ́n tún ní question kan náà ṣùgbọ́n kò tayọ kejì kí ni ohun tó fi lè jẹ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ta bá ní ká gbèrò rí kalẹ̀ ká gbé làákàyè kalẹ̀ pé kò lè rí bẹ́ẹ̀ nígbà tó yẹ pé gbogbo nǹkan ló sèmù fún wọn gbogbo conditions gbogbo factors ìta set ló right gbogbo variables kan náà wọ́n jọ ní constant kan náà wọ́n jọ ní tábàlà wò jinlẹ̀ a rí pé ìyàtọ̀ kan láti wà náà méjèèjì tí ó fa tí kan fi máa tayọ ọ̀kan tó bá di ìjọ tí wọ́n gbé sí ẹ̀zámù wọn kí ni ìyàtọ̀ kan tó lè jẹ́ àkọ́kọ́ ohun tó ṣúwọ̀ jù pé ó lè yàtọ̀ nínú iṣẹ́ àwọn méjèèjì ni pé nígbà tí wọ́n bá kúrò ní kíláàsì tán ìkan ni wọ́n tún máa ń padà lọ kà sí ju kejì lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìbáradà wa sọ́lọ́run bẹ́ẹ̀ náà ló ṣe rí ìlàkà wọn jọ la ìbáradà kalẹ̀ fún wa bákan náà ọlọ́run jọ ṣàpọ́nlé gbogbo wa bákan náà bíbí wa bákan náà ẹ̀dá wa bákan náà ọmọ ádámà kan náà ni gbogbo wa ẹ̀jẹ̀ kan náà ni ń flow nú ara gbogbo wa ọlọ́run bá rí wa bákan náà tó dá wa bákan náà ṣùgbọ́n wá sọ fún wa pé ní inna akramakum indallah nígbà tó ti kọ́kọ́ sọ pé òun kàràmọ̀ gbogbo wa ni ó kàràmọ̀ gbogbo wa bákan náà ni ó wá ní nínú yín àwọn kan wọ́n tún ní kàràmọ̀ jẹ àwọn kan lọ àwọn kan tún mo tún pa àwọn kan lé jọ àwọn kan lọ láàrin yín bákan náà ni yín o ṣùgbọ́n àwọn kan tún wá ní àpọ́nlé lọ́dọ̀ èmi ọlọ́run jẹ àwọn kan lọ ẹ dákun kí làwọn èèyàn ṣe tí wọ́n fi lápọ́nlé ju àwọn tó kù lọ a ti ṣàlàyé fúnra wa rí kí làwọn oríṣiríṣi àwọn dárájà tó àwọn ajú ọlọ́run gbogbo àwọn steps gbogbo àwọn levels téèyàn lè attain níwájú ọlọ́run àwọn tí ò ṣe téèyàn ò lè lébá mọ́ bí àwọn position àwọn rusul àwọn òdíṣẹ́ ọlọ́run èèyàn ò lè bá position àwọn èèyàn mọ́ ó ti kọjá lọ position àwọn àǹbíyá gbogbo àwọn ànábì ọlọ́run pátá position táwọn yẹn èèyàn ò lè bá mọ́ irun tó kù nílẹ̀ fáwa tá a lè ṣiṣẹ́ bá òun náà ni ìjẹ́ ni ọlọ́run ìjẹ́ wà líyìí ọlọ́run ṣẹwárí ọ̀tọ̀ ni ìjẹ́ wà líyìí ọ̀tọ̀ ni ìjẹ́ ábúdù ẹni tí ọlọ́run bá pè ní ábúdù fúnra ẹ̀ ọ̀tọ̀ ẹ gbàgbé pé èèyàn kan jẹ́ abdulaziz àbí abdul kinnikan ẹni tọ́lọ́run fúnra ẹ̀ bá pè ní ábúdù gẹ́gẹ́ bí àwọn tọ́lọ́run júwèé wípé ní wa ibadu rahman allazina yamshuna ala al-ardi awnan ọlọ́run fúnra ẹ̀ ló júwèé wọn pé ibadu rahman kò ń ṣe gbogbo ẹni tí ń bá ń sin lọ́run tó ń kírun tó ń gbàwẹ̀ kò ń ṣe gbogbo wọn kò ń ṣe abudu ni wọn abdullahi náà ni ọlọ́run wọn ń sin ọlọ́run ni o làfùzí nìyẹn ní sísọ tá a bá kàn sọ ọ lọ́rọ̀ pé a fẹ́ tú lárúbáwá a wà sọ pé abdullahi ẹ̀rú ọlọ́run ní ìyàbá tú
ṣùgbọ́n fil ní àkìkí gangan làwọn tọ́lọ́run bá fún ẹ recognize pé ní àwọn ilé ẹrú mi gan lélẹ̀ nígbà tọ́lọ́run ó júwe kanú àwọn ẹrú ẹ̀ ó ní wáṣúrú fílíkì tábì nígbà tí ó júwe kan wá ní ìnáwó mini ìbáàdì náà elmoclasin nínú àwọn ẹrú wa ló wà kò ń ṣe gbogbo èèyàn lọ́lọ́run júwe pẹ̀lú bẹ́ẹ̀ ó wá máwọn kan ó júwe wọn bẹ́ẹ̀ tí ń fi ń já sí wípé ní position kan náà tún ní ẹn wájú ọlọ́run tó yàtọ̀ sí position táwọn àwọn rúṣùlù àtàwọn àǹbíyà level kan tún ní ẹ̀ téèyàn tún máa àtẹ́ẹ̀n níwájú ọlọ́run bó bá rí bẹ́ẹ̀ ẹ̀rí àlùjọ náà kìí ṣe àlùjọ náà kan ló wà nígbà tá a ti mọ̀ pé ní kìí ṣe àlùjọ náà kan ló wà ẹ dákun àwọn wo ni wọ́n wo àlùjọ náà èwo anabu muhammad ó ní bẹ́ẹ̀ bá tọrọ ẹ máa tọrọ àlùjọ náà bẹ́ẹ̀ bá wá tọrọ àlùjọ náà ẹ máa tọrọ èyí tó ga jù nínú àlùjọ náà tí ń jẹ́ firdaus ẹ máa bẹ lọ́hùn-ún ní firdaus àlùjọ náà kan wà tó yẹ pé òun ló ga àwọn àlùjọ náà tóun wá ń jẹ́ firdaus àwọn kan ní wọ̀bẹ̀ àwa kan là á wọ̀bẹ̀ pẹ̀lú ògo ọlọ́run iṣẹ́ lèyàn máa ṣe débẹ̀ ẹlòmíì lè máa pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ kéèyàn kírun kéèyàn gbàwẹ̀ kéèyàn ṣe ìyẹn náà wà kéèyàn kírun kéèyàn gbàwẹ̀ kéèyàn má wulẹ̀ wá nǹkan kan níjọ́ òní wọ́n ń sọ fún èèyàn kan pé ní ìkan náà àwọn sàábì ànábì muhammad láyé ànábì ọlọ́run yọ̀ǹda fún láti gun èèyàn mẹ́wàá ní àlùjọ náà nínú àwọn sàábì ẹ̀ àfà ní azika sọlá tí alálẹ́ ádì wà ìtira ti hin wàsáàbìhìn wà kò sóòsàn nínú òmù aṣára sìdíkù hàn umaru fárúkù azọmù hàn ọsùnmánù sọmọ àlìyò múhùlíkulè káfárá sáàdùn sàáyídùn ọbẹ̀yìdùn tọ́lá àtún wà abú ọbẹ̀yìdàtà wàbùnà àwòfin àṣírò ní aṣára n táwọn afáfí máa dẹrúkọ àwọn mẹ́wàá ni wọ́n wá hun lórin láti pé kéèyàn má bàa gbàgbé ipe ni azika sọ láti aláhádìwà ìtira ti hin ipe ni ọlọ́run bá wa ṣèkẹ́ṣègẹ̀ èyí tí fi ń mọ́kan gájù nínú àsàlátù bá ṣẹ́fà ànábì muhammad aláhádì ẹni tó jẹ́ olùtọ́ sọ́nà wa tó yẹ kóun náà ló tọ́ wa sójú ọ̀nà islam wa ìtira ti hin àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n gbárùkù tí wọ́n bá jíṣẹ́ ọlọ́run ọba náà wà sáàbì hin wà kò sóòsàn mí ní ọmọ aṣara àti gbogbo àwọn sàábì ẹ pátá tó yẹ pé ní mẹ́wàá nínú wọn la ṣàlẹ́ṣà tí wọ́n gba sàtífíkẹ́ẹ̀tì àlùjọ náà látàyè ẹni kéèyàn gba sàtífíkẹ́ẹ̀tì àlùjọ náà látàyè pé ọwọ́ àlùjọ náà bọ́n ti máa ń pín mẹ́kà nínú ramadan ọwọ́ àlùjọ náà sàtífíkẹ́ẹ̀tì ẹ rẹ wọ́n sì ń bẹ láyé ńgbà náà kò wá sí èyí tó yí padà sábúrú nínú wọn torí pẹ̀lú yọ̀ǹda ọlọ́run ni wọ́n fi gbà tó ẹlòmíì lè máa wọ́ndà pé ó lè ránṣẹ́ lè gba sàtífíkẹ́ẹ̀tì ayé ẹlòmíì wàá bèèrè pé tó bá wá ṣéǹjì ńkọ́ lẹ́yìn tó ti gba sàtífíkẹ́ẹ̀tì kò lè ṣéǹjì torí pé ní àṣẹ ọlọ́run ni pẹ̀lú yọ̀ǹda ọlọ́run ni bẹ́mi bá bùyàn kan lálùjọ náà nísìn kẹ́ni yẹn yá bẹ̀rù fẹ́mi ààrẹ kó yáa sá lọ torí ẹni tẹ́mi bá bùn lálùjọ náà ó lè padà yáwọ́ kọ́wọ́ èmi gan tí mo bù lálùjọ náà kọ́lọ́run fún èmi náà bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ní ànábì muhammad bùn lálùjọ náà pẹ̀lú yọ̀ǹda ọlọ́run kò sí ibi tí fìtínà ti fẹ́ wá bá a mọ́ tọ́lọ́run ò ní ṣọ ń bẹ̀ torí pé ọlọ́run ti stamp ẹ̀ yóò wà àlùjọ náà ní gbogbo ọ̀nà tí yóò bá gbà náà ni yóò fi wọbẹ̀ ọwọ́ ní mẹ́wàá nínú wọn láti ṣàlẹ́ṣà ọwọ́ ní sìdíkù hun umaru fárúkù àzọmù hun sìdíkù hun èyí tí wọ́n máa ń pè ní sìdíkù nínú wọn tó ń jẹ́ abubakar radiyallahu anhu òun lákọ́kọ́ ọwọ́ ní umaru fárúkù umaru tí ó jẹ́ lákọ̀bù ẹ̀ ní alfáríkù torí wọn máa pe umaru ní fa umar faruk sidikuhun umaru fárúkù azọmù hun usmanu thumma aliyu usmanu lẹ́lẹ́kẹta aliyu lẹ́lẹ́kẹrin múhùlíkulè káfárá ali tẹwárí ni múhùlíkulè káfárá ni gbogbo àwọn kẹfẹ́rí ní máa pa wọn rùn òun kò gbérégbé ní tiẹ̀ kò gbọ́régbé tó bá ti pàdé kẹfẹ́rí lójú ogun yóò máa bẹ́ wọn lórí lọ ni kò dẹ̀ kí ń gbọ́gbó kan
inu awon ti njo ti arakunrin kan wa to si mosalashi annabi inu awon ti won fe lo se won fe se lo se kia kia ni pe iru rubbish wo niyan awon o need pe kini won waste time mo le ko li kafa gbe to ba ti se keferi to ba ti show iwa keferi laye annabi ngba na loju ti won ngba na won ma se lo se lo ni o ni sa'adun sa'idu eni sa'adu sa'idu ubaydun tola'atun wa abu ubaydata wa ibn awfin ashara ashara ibita nta fe lo nbe na ni pe ni ikonu wa ibn awf won so wa gbo pe ni anabi so pe ni ibn awf o ohun na wa nu awon to wa lojo na sugbon yo ra ko wa lojo na ni ah nigba to wa gbo labari anabi ti koja si waju olohun gbana o wa lo ba sayyidatu aisha radiyallahu anha ipe mo gbo pa anabi wi bayi se be na lori aisha wa so fun pe ni be lori anabi ni ora koru wonu alijanna ni ani bo ni o ti je erin to ba ye pe awa ni tori pe enikan do ni ngba to gbo be o wa ni we kiyan sha ti wa alijanna ni kora ke kon ni kohun fori rin wa lejo na kohun sha ti wa lejo na ni sugbon ohun wa nbe lowo Aisha pe akila nabi lo de ki lo ma fa tun ma fi wa tun ma fi se be wa lejo na ohun wa so fun pe tori pe ngba na ninu awon ti won ni owo ti won de ni influence ni on taja ni trader ni o si ni owo lowo gidi ana tori pe gbogbo en to ba de lowo lowo gbogbo owo ti eyan ba ni gbogbo dukiya ti eyan ba kojo laha ma kasabat wa alaiha maktasabat olohun ti so tele pe ni gbogbo apata gbogbo emi pata njo ngbende laha ma kasaba nteya ba se ni se re yo ma je anfani fun njo na yo ma je ire fun njo na wa alaiha maktasaba gbogbo nteya ba wa fowo e kojo yo ma stand against eni na njo na gbogbo wo teyan ba ni eyan o salaye beyan se ni ati beyan se na gbogbo ọlá téèyàn kojọ èèyàn ṣàlàyé béèyàn ṣe kojọ àti ohun téèyàn fi ṣe gbogbo ọmọ téèyàn bí gbogbo àwa tá a máa ń jẹran ká bímọ láyé alimalu walbanuna zinatu alhayati dunya a fún yín in tó máa ń dùn mọ yín láyé ni a fún yín ṣùgbọ́n bàláwù náà ni nígbà téèyàn padà rojọ lórí ẹ gbogbo ọmọ téèyàn bí pátá gbogbo fámìlì tọlọrun fúnyàn gbogbo àwa tá a máa ń lé gíga a ma nle giga kajoga gbogbo eni tọlọrun ba fi sabe eyan leyin orojo lori e gbogbo eni tin je imam pata laye gbogbo jọmọ ni orojo lori e o wa nso fun jona pe ni ko si meji ti o fa ju pe ni gbogbo dukiya to oni gbogbo owo to oni ngba ti o ba fi se siro tan ni waju olohun yo ti re eri yo ti re o ni le fi gbogbo ara duro gan lati rin mo n to fi ra ko ko n se tori nkan aburu abi nkan sugbon o spend the time lati salaye gbogbo n to kojo n ti o fa ti o fi re onu to rire to wa re lo ma fi ra ko wonu alejo na ko se tori nkan mi awon eyan mewa yi awon ti wa gba certificate alejo na erakun ki lo wa ku fa wa awa ta ba nabi jogun badari ta si pe la nabi pa awon mewa awon tun wa pe la nabi wa muhammad lati pin le gba to ti bere si gba wa yi en tun won de to ngba ta nabi de ngba ta nabi so fun won nipa islam won duwo ju se le fun won ye lowo wo lori n to mu de latodo olohun olohun won ba ta won ori olohun won ba ti o ba won soro directly won o de bere pe tọlọrun ba fẹ ka gba lóòótọ tọlọrun ba fẹ ka tẹlé ẹ lóòótọ ẹ kún wọn mọlàíkà tiwa náà sáwa náà káwa náà bá mọlàíkà sọrọ báyìí ká lè mọ pé lóòótọ ni wọn ò ṣe bẹẹ wọn ò tún béèrè lẹẹmejì nígbà tó ní kí wọn juwọlẹ wọn juwọlẹ fọlọrun ọba ni anabi wa muhammad wọn ní pé ní an abi zarwi radiyallahu anhu aidan abu zarwi ó sọ pé ní zahaba ó ní anna nasa min ashabi nabi sallallahu alayhi wa sallam qalu li nabi sallallahu alayhi wa sallam ya rasulullah ola won yen kan wa ba nabi muhammad jokun
Awon so fun pe ni iwo odise Olorun. Zahaba alu dusur bil ujub. Awon afa awon kan ma tu ayin si awon osaju awon ti won ti koja lo. Sugbon le aye yi awo tu si pe ni zahaba alu dusur. Awon olowo awon ti won ni influence. Zahaba alu dusur awon ti won lowo lowo ti won ni influence. Awon ti won ni agbara. Awon ton saju wa wa ti won wa closer si wa nabi nigba ti gbogbo mirimiri nsele gbogbo awon eyan be atawon ton ti saju won be awon ti won ti ri wahala ninu esin ti won ti tara wahala na ti won fi sesin na awon ti won ti tun won mo tin je jihad gangan ti won de se jihad bo se ri gangan lo ti to jihad tin je jihad jihad fi sabilillah kon wa peyan pe ni o ti ya fi gbogbo on to ni le an lo soju ogun to mo boye o ma pada wale lati be e da kun bo ba wa pe kan nu wa nisin pe ni afa so o ti sele o awon ota esin kan wa ni bikini kan o e je ka lo o ko eyan o excuse kan ni fa pe e da gbon ti lo gbogbo leave mi ye yi gbogbo leave gbogbo time off mi mo ti gba ni ye yi won ni release mi ni bi se eyan wa nkan kan teyan o so ni pe tani o wa lo tani o wa kuro la menka ti o wa lo kun Syria abi tani o wa kuro la menka ti o wa lo Palestine ti o lo ku sibe pe jihad fi sabilillah e da kun sugba won kan won ti se be to se pe ka to pe won le meji won ti da won ti je pe islam le mewa e da kun lada tin be fa won yen se ru e na la wa na gba levels wa waju Olorun levels o wa waju Olorun tori pe ni a le gba lada kan na a de le bu on duo kan na waju Olorun ngba ta jo sise kan na waju e ohun lo bi ki anabi wa Muhammad ti o fi je pe ohun ni John Gbendi al-Qiyama anabi ni o sese pe gbogbo aye leyin tolorun ba fun ni yonda o sanabi mi ni gbogbo awon ton ti saju e ni gbogbo awon odise lawon tolorun pon le dada nu won be lori adama to je baba nla baba gbogbo apata ngba ta ba dun waju Olorun jona ta nbere fun sipe adama o ni le sipe yo tari eni ke emi ke emi ti mo sa gbo so Olorun dun wa tari e duri ara won be ti ti o fi kan anabi Ibrahim eni tolorun kon le tolorun pe ni khalil ayo won Olorun ayo e best friend di Olorun ohun na o ni le ohun na ko ni le dun waju Olorun ko se sipe fun fun mo eyan jona pe kọlọkọlọ ohun mojú kó bí àṣìṣe wa anabi Ibrahim náà yóò taari ẹ̀ dànù pé èmi kọ́ ìyìn lè ṣe ṣé èmi tí mo parọ́ wọn ò taari ẹ̀ tí ó fi kan anabi Musa bó bá dọ́dọ̀ anabi Musa òun ò lè ṣe sí pẹ̀ òun tẹ̀mí èèyàn tọwọ́ òun bọ́ òun náà ó taari ẹ̀ sọ́dọ̀ anabi Isa Isa náà tí ò tí ì bọ́ ń bí ẹjọ́ tóun ó sì máa rojọ́ báwo làwọn èèyàn ṣe ń pè lọ́lọ́run òun wà tayọ̀ sọ́dọ̀ anabi Muhammad ẹ lọ bá Muhammad anabi Muhammad ni ó wàá ṣèṣe pé anabi Muhammad tó jẹ́ òun ló dé gbẹ̀yìn òun ni ó wàá ṣèṣe pé gbogbo ayé ń jọ́nà levels máa wà níwájú Ọlọ́run torí iṣẹ́ tó ní kálukú ti ṣe síwájú Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni anabi la máa woṣẹ́ ọwọ́ ẹ̀ tí ò sí ààyè kan bẹ̀ anabi lọ́lọ́run bá sọ fún pé ní àti forí ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ èyí tó ṣẹ̀ sẹ́yìn àti èyí tó máa padà ṣẹ̀ nínú gbogbo táwárí kọdù àwárí kíni tànàbí ṣe gan-an ta lè pè lẹ́sẹ̀ ṣùgbọ́n lọ́run lòun forí jì bẹ́ẹ̀ náà sí torí pé orí ò lè wà kó má mì ewọ́ ń tèmi àti tẹ̀yìn ta ló promise wa pé wọ́n ti forí jìn wá àbí kí wọ́n forí jìn wá tá a wá máa sáré bóò láti bá yọnú ọlọrun bóò láti bá àwọn tó síwájú àwọn tí wọn ní privilege ẹ dákun anabi Muhammad tọlọrun ti foríjì ní gbogbo ẹṣẹ tó máa padà ṣẹ tó wá tún jí ní gbogbo ooru èmi àti ẹ dákun ìjọ wò la jí lóru before ramadan mélòó nu wa ló ní ìpinnu lásìkò tí ramadan dé yìí mélòó nu wa ló ti pinnu kalẹ pé bí ramadan bá tún lọ tán bí mo ṣe ń jí lóru tí mo yan nọfìlà yìí bẹẹ náà ní máa ṣe lọ mélòó nu wa ló ti ṣe bẹẹ àwọn tọlọrun tún wá fún certificate àlejò náà látàyè ń bì bẹẹ náà ni wọn tún ṣe dáadáa lé dáadáa wọn ẹ dákun mélòó nu wa náà ló lè ṣe bẹẹ
Olorun o ti fun wa certificate elijo na ṣugbọn ni ka ma muti amu koda elomi o tun muti nwaju mosala sibe na Olorun o ti fun wa certificate elijo na won ni a kiun a tun ma gba waju mosala su koja ngba ti lada ni pe ran lowo en bi gba ti yan ba ran re Olorun mu bayi level wo la wa fe wa nwaju Olorun jona nigba ta won to ye pe nigba ti won sise da tan Olorun fun won certificate lataye won tun wa jawo ise na won tun wa sise da be na lo lawon yi fi wa pa lo wa fi kegbe lo ba nabi pe ni sahaba al-dusur awon lowo awon tun won ni opportunity won ti koja lo bil ujur pelu gbogbo anfani tin be pelu gbogbo ola tin be pelu gbogbo ere tin be pelu gbogbo lada won ti gba gbogbo lada lo won ti gba gbogbo lada tan won ti sise dada si waju Olorun ta ayo ise ta wa se won ti se extracurricular activities juwa lo be lo to ajo wan class kan na ni ajo ni teacher kan na ni ajo ka Quran kan na ni ajo ko eko kan na ni sugbon to ba gbe exam kan na fun gbogbo wa lasiko yi awon eleyi ma ta wayo won ma ta wayo tefe tefe ni mo to ko tiyan loju na lo to ngba ti yan lo school owo school kan na gbogbo wa jo san teacher kan na la ni eko kan na won ko wa ngba ta wa se exam question kan na won fun wa ngba ti result yo jade in ko gbe first ngba ti wo wo ti e o gbe number 100 ah kilo wa sele be o down question e ni won ba bo ti le down e mo sugbon number 100 lo gbe e da ko se ko to mu teyan na sare lati gbe yan ba ti e ri je number 1 kiyan ti e bonu first 10 kiyan ti e wonu bracket awon first 10 bole won se denu bracket na won so fanabu muhammad won you saluna kama nusalli awon tan wi awon nan kiun ba na tin kiun ni eyan bi ti wa na ni won muslimi kan na na ni gbogbo wa na jo gbo lohun lokan ni ajo gba islam ajo juwo du sele fo lohun ajo gba pe ko so lohun mi afo lohun ni wo yasumuna kama nasum awon na on gawe ba na tin gba ni won gba jun tan gba lo gege ba ti ri won yi ba se ninu ramadan awon na gbawe bi wa awon na won kiun bi awa na wayatasaddakuna bi fuduli amwalihim awon na won ma se sahara ninu owo won won ma se sahara ninu owo ti won awo lowo sugbon awon ma se sahara ninu owo ti won leyin ti won tin ba wa se activities ka jo se in class awon wa mu ninu ti won ni tawo ni ninu hadisi yi ohun ta fi sapeju ohun ti won ni tawo ni ohun lowo owo extra ti won ni ton wa fi se sodako ohun la won people ye lolo complain pa sugbon ta ba gbe wa alal qiyas lori bo ni situation ti wa yi se ri ta wa gbe wa ori osun ta be fi se dede situation ti wa awu ma so pe ni sara awon ti won ti koja si waju ti wa ton ba na bi logba ti won logba laye gba ti jihad je ti jihad to bogun wa fun islam se awa islam la wa se nisin tokan wa bale ti ijoba ko jabi ebe lo fi nbe wa pe corona ka joko nle ti o ba so la pe ni corona affect awon eyan gan directly gan a ma ba joba gan fa ni pe ewo la bo joko nle awon to ye pe ninu inira oju ogun won bo won yo dabo ngba ton won ma kiun gan won fi da segbe ara won kiun sa wa je pe awa tun terogi kiun nisin e dakun se ba kan na na ni on wa al yastawi al qa'idu القائمون في سبيل الله والقائدون لا يستوي شي اما الفي وون ورا وون awon to je ngba ta pe won kun wa lo jagun won dide lekan na won muda won bo soju ogun won ti erunu pe awon le ma pada wale ateni to je pe yo pada lo jagun ni o sugbon yo kokko yewo na yo ko calculate e na pe okay tin ba de be mo jamo sani o to ba de doju ogun mo jamo sani ateni to ja to poto kan ni waju Olorun pẹlú retí ẹ sọ tí ń bẹ látọdọ ọlọrun ẹ dákun ṣe bákan náà náà méjèèjì ọwọ́ àsọfà nàbí muhammad bẹẹ pípẹ ni àwọn pípù yìí wọn ti gba gbogbo ẹ̀sán tán wọn ti ṣáàǹsì wa pẹ̀lú ohun tí wọ́n ní táwọn òní kọ́ọ̀lẹ́ anábọ̀ muhammad wa sọ fún wọn pé ni àwọ̀lẹ́ ìṣẹ́ kọ́dí já aláàlọ́hùn lẹ́kùn mẹ́ta sọ dákúrò ǹjẹ́ ọlọ́run ò fẹ́yìn náà ni tẹ́yìn náà máa fi tọ́ rẹ tẹ́yìn náà máa fi ṣe náà fílà lẹyìn tẹ bá ti ṣe àwọn fàráìdù ni àwọn àǹtíhùn à ń gbàwẹ à ń lọ ájì à ń yọ sàká à ń ṣe láìláìlọ bákan náà ni gbogbo wa ṣe lè ṣe yẹn ọ̀fẹ́ ni
awon to ba wa privileged la won ton lowo lowo aba won ton ni agbara kan ton fe fi jagun so to fe fi jagun soju ona olohun aba won ton ni skill kan ton fe lo soju ona olohun awa ta ni skill be abi ta logun ta fe ja abi ti o ti e sogun lasiko ti wa ta wa fe lo ja ana bi ni ona mi wa fe yin na lati se nkan ti o ba dede un ta won ti se ni to ba bara loju yin aw laysa qad ja'ala Allahu lakum ma tasaddaqun bi nta yin na o ma fi se sara te fi lele won ba olohun se fe yin na inna lakum bi kulli tasbihatin sadaqa oni pelu gbogbo tasbih te ba nse a ma ko la da eni to se sara to se sadaqa fun yin se nti o lowo ti ona un no excuse anabi ni bo ba lowo to fi se sara joko laaye nbi to wa na ma se tasbih kini tin je tasbih ona ni subhanallah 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 wani wa kulli takbiratin sadaqa oni gbogbo takbira tin ya ban se na a ma ko kale fun bi gba to se sara na ni ki wa ni ton je takbira ohun na ni ki ma so pe allahu akbar odi meji allahu akbar subhanallah allahu akbar wani wa kulli tahmidatin sadaqa oni gbogbo tahmidu tin ya ban se na a ma ko kale fun ko se sara ki wa ni tin je tahmid ohun na ni ki ma so pe alhamdulillah alhamdulillah erakun ngba ti en ba nso alhamdulillah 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 subhanallah alhamdulillah eda pe lolo na ejo elo won ta loja nisin elo lo cost lati so be ninu asiko teyan ni wa kulli talilatin sadaqa gbogbo talilu teyan ba nse olodun bi ni a ma ma ko fun bi igba to ba se sara na ni ki wa ni tin je talil won ke ma so pe la ilaha illallah la ilaha illallah la ilaha illallah wa amrun bil ma'ruf sadaqa anabi ni kiyan ma pa se pelu daada kiyan ma so fun yan pe ko se daada kiyan re nton se baje kiyan ma so fun pe ko se daada kiyan ro re yan ti o kiun lasiko kiyan ma so pe ja lo kiun abi kiyan wa se lona ti o fi gba kiun ni anabi ni ladan benbe na a ma ko kale fun pe o se sara na ni kiyan re nton muti kiyan ma wa se ni wa se mu pe o ti o da bo ti se je un ta ti normalize ni society wa kaware eyan kan oni lati jafa eyan oni lati jafa lati se wa ase fun yan gbugbu olohun pa lase be teni yen ba ti tayo ku ninu awon ta kaale to pe ni aimo kan ti o bo sinu aimo kan meta ti o logun ni ta aimo kan ba ja aimo kan to logun kiyan se wa ase fun kiyan pa lase ko se daada anabi ni gbugbu teyan ba se be sadaqa awon afa tu wa ni pe ni so amru bil ma'ruf ni ko bere latodo eyan fun re bi eyan ba pare lase lati se daada na sadaqa a ko daada kale fun pe o se sadaqa ni ebo kiyan se wa si fun ra eyan fe se nkan ti o da kan o wa so fun re pe ah won ma so fun wa pe olohun so pe abana bi wi pe nkan yi o da o wa tori be o wa fi nkan yen le ko se a ko laada le fun pe o se sadaqa ipo se sara laada eni to gba sara lohun nu gba ebo awa ni pe ni wa na'yun an munkarin sadaqa kiyan ko fun yan lati ma se ni ti o da kiyan tun so biyan pe n to fe se yan o da anabi la ko le fun pe o se sara a ko sadaqa le fun wa fi bud'i ahadukum sadaqa awa ni bi ba se po ikankan ninu yin a tun ma ko daada le fun ngba ta anabi wa so pe nibi ki oko ati yawo ku won bara won lopo a ma ko la dale fa won mejeji ah awon sabi wa so fa na bi wa muhammad ko ni ah nibi ki n ba yawo mi sun a tun ma ko sara le fun mi anabi ni be ni o ni sugbon ah adun be nibi ki eyan ba yawo esun fa anabi ni be ni adun be nbe lo to sugbon beyan ba lo nkan mo kun yen to fi ba eni ti o n se leto esun se jiya nbe fun abi ko si jiya fun okunrin naa so pe ijiya nbe fun ah o ti se sinanu olohun o je nya anabi ni be gege bibi ijiya se nbe fe eni to ba lo nkan tolohun fun to lo si ona ti o to be na ni esan daada o ma be fun to ba lo nkan yen lona to to tori pe ni ijiya teyan ba ja kuro nbi ti iya wa ibi laada leyan ya sin eni to ba ko fun re abi to ko fe lomi lati se ohun ti o da a ma ko laada sara fun nan oni wa qalu ya rasulullah
ayati ahduna sha'watahu wa yakunu lahu fiha ajrun qala ara'aytum law wada'aha fi haram akana alayhi fi awzrun fa kadhalika iza wada'aha fi alhalal kana lahu ajrun ipe bo se je pe yo je ya to ba lo lona ti o to be na ni o fi je pe yo gba esan to ba lo si ibi ti o to olohun de se ibalopo okunrin ati obirin oko ati iyawo ti won je leto ara won olohun se leto olohun se leto ngba to ti wa je eto be gbogbo odi won gba ti won ba tin tele eto olohun latara ara won leyin pe won ja won je gbadun be latara ara won won tun ma wa gba lada ipe ni won se ni ona ti olohun la kale ti o se ona ona ti olohun binu si leyin be Na Sheikh Abdulaziz, nitori asiko. Jazakallah khairan. Oda topic ti fun topic ti o a je tu wa bere nipa oda. Olorun ko ma se. Naam. Sheikh Round e hope abi. Naam inshallah. Naam. Oda. Pelu question na wa lori chat inshallah. Oh okay. Naam. Ni pari pelu go Olorun. وإن قال أبو هريرة رضي الله عنه جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله إن شرائع الإسلام قد كثرت علي فأخبرني بشيء أتثبت به فقال لا يزال لسانك rotiban min zikri la ta'ala abu uraira radiyallahu anhu ulaba nabi muhammad o ni pe ni anabi wa muhammad so wo pe o ni jaa rajulun ila rasulillah okun kan wa ba nabi wa muhammad jokan sallallahu alayhi wa sallam fa qala ya rasulullah okun no wa so fa nabi wa muhammad pe inna sharai al islam qad kathrat alayya o ni ofin islam po ah ofin ti po ofin po nu islam dakun ninu gbogbo awon teyan o lo ko teyan o lo mo pa islam yi fun mi ni shortcut kan oni fa akhbirni bi shay'in fun mi ni shortcut kan to ye pe emi na le mo le dun ni mo emi na ti le dun lori e pe ah nti ma se ki nti e mu lokukudun ti mo le mu lokukudun lara awon ofin islam e kiun e gba wa yusaka gbogbo nkan yi nkan ti gbogbo eyan se generally won so fa na bi pe fun mi ni nkan kan to special to ye pe ti mo le ma se fura mi ti ma leyin gbogbo nkan to ku ti ma se ni nkan kan ti ma se legbe kan ti ma mo pe ah okay eleyin ni ma mu mi okukudun anabi wa muhammad wa sallallahu alaihi wasallam qala la yazalu lisanuka ratban min zikrillahi ta'ala oni to ba fe nkan to special to le ma se leyin gbogbo awon irun to joran yan tori pe ni akrabu ma kana al abdu min allah bil fara'id ihun ti ma mu yan sumo lohun akoko ohun to le mu yan sumo lohun to ibi ta ba pada denu sugbon inshallah ni jo mi a ma salaye bo ni azikiri gan se je igba wo lo se lagbara si ni waju olohun to ni lara ohun ti ma sun yan mo lohun to le so yan di wali ni ihun te yan ma se te yan ma fi di wali olohun te yan ma fi di eni olohun ni olohun de oyin awon ti won ba je eni olohun pe ni ohun o di owo won ti won fi mu kan ti o se pa lohun ma ma gbe nu owo na o a ma sharigo si ko sasiko lati salaye sun to ni di alaye daada ni anabi muhammad wa sun pe ki ahon e ko ma da nibi iranti olohun ko ma da nibi min zikrillah ko ma da nibi iranti olohun ki wa la awon iranti olohun ti a ta ma nfa won se yi o lo jara zikrullah na lodo awon oni sharia ninu islam o pin si ona meji so inshallah ama so kini awon azikiri to pin si ona meji akoko nbe ohun na ni azikru al mutlaq ohun ni azikiri to je pe beyan o ba se general azikiri iyan le se ni asiko to ba wuyan igba to ba wuyan ati bi to ba wuyan leyan ti le se awon iran ti olohun won yi o si ni awon azikiri kan to je pe won ni asiko ti iyan le se won gege bi kini ta ma so nigba ti won ba pe iran tan eyan wo le se awon azikiri yi
laye ebo mi kini n ta ma so ngba ta ba bo ta nule kini n ta ma so ngba ta ba wonu mosharashi kini n ta ma so ta ba jade mosharashi kini n ta ma so ta ba wonu baluwe kini n ta ma so ta ba wo aso tuntun kini n ta ma so ta ba fe wo bata kini n ta ma so ta ba jeun kini n ta ma so ta ba wonu nkan ogun ta ba gori nkan ogun kini n ta ma so awon won yi eyan o le yi pada eyan o de le se ni aye ebo mi aye e ta ti lakale na lati ma se ani se fun kan mi sugbon awon azikaru mi na wa to je pe eyan le se ni aye kaye ni bi kibi ni gbogbo asiko inshallah ni jo mi ti asiko ba wa daada pelu ogun won atun mi ba mo mo pe promise meji mo ti ni nisin ani kan le nipa ire ajo emi iyan iyan wa nile inshallah ile na olohun gba wa laye olohun je ki olohun se ni run. Now, on it, the prophet said that the only regret that the people of paradise will have is not doing enough of it. When I am doing dhikr for a long time, my mind tends to wander and I can no longer concentrate on the meaning and implication of the statements I'm saying. Please tell me what exactly constitutes dhikr. On tan mu bo to si ni di alaye daada nanu sugbon ka se ni soki ohun na ni pe ni won bere pe kan ni kin awon adabu be yan ba fe se azikiri ki la won adabu ta won afala kale fun yan teyan o tele ki wa la won teyan kin se ni ibi iran ti olohun pe teyan ba se iran ti olohun se keyan ma ro sise ni abi keyan ma farabale se. So anabu wa Muhammad o ti juwe ninu awon azikaru ta tanabi ni pe kuma dan lenu eyan kiyan ma se ranti e ni gbogbo gba bi awon azikaru bi subhanallah wa bihamdihi subhanallah alazim kalimatani kafifatan ala lisan habibatan ila rahman thaqilatan fil mizan subhanallah wa bihamdihi subhanallah alazim eleina wa to ye pe ni o le lati pe lori ahan sugbon wuwo ni esan ta ba gbe sori osun ni jangbe di alkiyama ni waju olohun o juwo e pe wuwo daada sugbon kiyan pe o rohun ati understand e na o rohun eni wa so pe ni ba won ba n shazikiri to ba tin se to ba tin pe awon ma n gbagbe awon ma n gbagbera awon le gbagbe on ta won wi gan abi ka won ti e ti ma so nkan mi to ba tin dibe eyin o ni ti kuro ni bi zikiri nu tori un tin yan ba nso okun yan ni lati wa nbe eyin lati mo tumo un to nso koda o wa lara nkan ti awon afa ti won fi so wipe ni so agbayan laye lati se awon nkankan pelu ede to ba mo lara gbogbo nkan na ko le yan ma nse nlagba ebe yan ba kin fi omo larugbawa in ta awon afa o fowo si ohun ni keyan jo omo larugbawa leni to je larugbawa ku ma wa se awon nkan woyi lede mi sugbon won ni in to da ni ta fowo si ni ipe eni to ba ye pe larugbawa ko ni first language e to ba wa ni awon kankan to wa larugbawa ti o rohun fun lati pe afi koko pe ni ede ti e to ba wa eyin o ni o lo ni waju awon afa agba ko si si kosi sita ko pupo fun n ti awon afa ta ko un en to je larugbawa to pe filakik awon larugbawa ni o wa lo ede mi lati fi se awon nkan wa yin e ka wa sira wa gbo e dakun en to pataki nbe ohun ni pe ni asolat eyan wo le fi nkan mi anabi muhammad so fun wa ninu orun pe ni sallu kama ra'aytumuni usalli e ki n be ti mi ti mo n ki ohun lo fi je pe ni gbogbo ohun ta n se lori iran pata itiba'an li rasulillahi ni bo ti ri gangan teyan o le yo kuro nbe teyan ba yo nkankan kuro nu orun to ba ile yato si banabi se ki eni naa o ni orun tori pe eyan o le moran ki bi anabi malaika jibrilu lo ko anabi bi o ti kirun bo si ti ko bee naa lohun naa gbe kalẹ fun wa anabi ti wa ni e maa ki bee ti ri mi ti mo n ki ohun nikan leyan o le se yato si banabi se se gbogbo nkan mii to ku ti o si ohun to na eyan nbe specifically to o si pe won so specifically pe ede bayi ni ke so nbe ti o ba ti kin ti lagbawo ba ti kin se ede eyan
to la so pe subhanallah eyan le ma se ti to bi wo olohun eyan le se be la dua ati pe ni olohun oba to ni mimo julo a to expand si lori kila awon bo le yan se nse azikire kila awon azikire gan ni awon owo ni awon to wa to laye to si lasiko a ma so aye obo lati le se won awon asiko awon owo le yan le se ni gbogbo asiko ni any asiko ati any time pelu convenience yan a ma so gbo awon yan na inshallah nigba ti aye ba wa dada. Only can these specific prayers, that is prayer before leaving your home, be said in any language other than Arabic? Inshallah, muti down here. What are the best ways of achieving a level of calmness, khushu, when about to approach Salah or during the course of Salah? What are the best ways? Akoko, ni yope ni, kenyo pokwen po sodo olong, kenyo niya niya da lokon. Kin yan wa pa okan ipo sodo Olorun ninu awon ti won ba anabi logba won ni nigba ti anabi wa ijo kan anabi se musaba ko laarin awon sahabe o wa so fun won pe ni ki won kiun eni to ba le kiun ti o fi salama ti o de ro nkankan won fun ni ebun gbogbo won wa se be ton ba ti ki ala koko yo duwo le ni pe ohun ti won kan nisin elomi na bo sibe ohun na ko wa se yi to ja waza raka ala koko ninu won a fi mo ti gbagbe bo Abubakar abi Ali won so pe o ja waza raka ala koko ngba to wa dori raka elekeji to ti fe da pe o ma complete e won na se juwo le ni e pe ohun ti ro nkan kan ta na bi fi kon won leko pe ni ke se riro nkan ni ohun gangan ko mi pe o wa ni ro nkan kan nitori pe ni elimo wasu wisu lara awon nkan ti o ma de wa ba wa ni ashitani yo ma wa soro si yan leti yo ma sele pe ni okan eyan le kuro bi eyan le yan ara awon igbin ti yan ma se na ni yan tun fa pada soju sori irun na ni eyan ma ni lokan kiyan to wo oriran eyan o ti gbe babara tin be fun ni eyan kokko lo mo pa run dada na ehe akoko kiyan ko mo pa run nteyan fe lo se ni kiyan ko mo pa iran kiyan ba ni mi mo pa nteyan fe lo se teyan mo babara to lo n gbe fun kan na teyan mo bawo gan leyan se se dada tori ara nkan ti ma saba ba to ma ba concentration yan je ju loju lori run ohun ni aimo bo gan kini awon dajo awon gangan fun ara oyiro yi nipa irun na o wa lara nkan teyan ma ro pe ah se mo ti ki meji se mo ti ki meta oyiro yi nipa oro aye na wa ninu nkan ti ma n wa siyan lokan loju run ohun lo fi n je pe kiyan pa okan epo pelu aniyan to da to mo si waju olohun pe ni mo fe lo kiun pelu gbogbo ohun teyan ti mo nipa awon idajo ohun na kiyan wa fi re lara balẹ kiyan pokan epo si waju olohun kiyan wa bo sibe kiyan wa ma ranti ipo anabi muhammad ti so fun wa pe ni kama sino ngede bi igba to ba wa waju wa na ni pe ta ba de ri ni waju wa lasiko ta fe kirun ni olohun ba wa pelu wa igba na olohun o si wa pelu wa sugbon kan se pe ni nkan kan ti eni wa si yan lokan ara eyan o ma ja emi eyan logun lati fa pada sori concentration yan na ni awon kan ta de le lo ohun na ni mimo ka ko mo ka ko eko nipa irun gan fun e ka mo awon ofin irun ati be be lo ati pe olohun lo ba to ni mimo julo ti asiko ijo mi na a tu wa idahun to tun ma kun dada ju bayi lo fun question yen bo le yan se yashifu kushu loju on lori irun pelu ogo olorun inshallah now